Alhaji Abdulwasiu Alabi Pasuma òótọ́ náà wá sọ́dọ̀ mi Lájégúnlẹ̀ a fẹ́ ṣe fíìmù kan Sweet Revenge. Fíìmù yá ẹ ṣe tíátà náà ni. nígbà yẹn a fẹ́ ṣe Ládùn promotion náà ló ṣe fíìmù yẹn. èmi fẹ́ lọ gbé mọ́tò mi níjọra níjọ́ náà lọ́hùn Òrégè la wà. Peter Essence ṣe kọjá wájú mi ọkàn páàkì bó ṣe rí mi bó ṣe páàkì bó ṣe bọ́ọ̀lù mi fẹ́ sọdá kò sáré wá ni kò tẹ̀. ó nẹ fẹ́lẹ́fẹ́lẹ́. ta lélẹ́yìí mo dẹ̀ ti rí first record mi ò kí ń dìnnà èèyàn mi ì rí Pasuma rí ọmọ èmi látìgbà tí mo ti wà Lagos Island ló ti mọ̀ mí. ìyàtọ̀ rọ̀rọ̀ kànra jọ sọ̀rọ̀ ní ti mímí ti pẹ́ rọ́mọ gbòòrò ni. bá mi ṣe Paso mo ti rí fídíò first record tó ṣe kò dá mọ́ nìyẹn. rí báyìí rí mo láìkí orin yẹn Pasuma báwo ni kíní kan bí ṣe padà nìyẹn rápọ̀nlé tó fún mi pọ̀ èmi kọ́ ni mo alájà ńkọ́ ìbáwọn náà wà bí jọ́nà. bí náà alájà náà wà ń bẹ alájà náà bọ́lẹ̀ ẹnu mọ́tò mo sáré lọ béèsì wọn sínú mọ́tò torí mo rí pọ́kùnrin àti obìnrin ní mi mọ̀ pé òun mi mọ̀ kí ló mọ̀ pé alájà ńkọ́ ló wà ní mọ́tò. So that was bá a ṣe bẹ̀rẹ̀ ọmọ ìyá wa nígbà tí sọmọ mi líle ní sọ̀rọ̀ tó pọ̀ sọmọ líle ní Saheed ni. àwọn tó le gan bí àpáàrà tó le gan gidi bí àpáàrà everybody mọ̀ nígbà tá a lọ sí hajj ní ya 2000 máa ń fún òṣèré ni Òṣùpá tẹ́lẹ̀ mọ̀ bá ṣe dán bá gbé àná ṣe dán tó ẹ béèrè lọ́wọ́ ẹ̀ ó ní mi sọ sí gbogbo ayé yìí pé Alhaji wa Suleiman Adi Akawe ó dẹ̀ ṣe dáadáa torí mo fi pé máa béèrè ọ̀rọ̀ wọn ní kọ̀ọ̀kan lọ́wọ́ mi gbà tí ẹ ti béèrè ti Pasuma tẹ́ ẹ béèrè tòṣùpá ẹ ti ṣe Pasuma Akawẹ́wẹ́ ọmọ mi gidi tó dúró tán ni. Sule Malaika ńkọ́. Màláìkà tó dúró tán gbogbo ẹnu mi fi ń sọ ọ́ bọ́n ṣe tán bá ń gbọ́ mi báyìí wọ́n á mọ̀ pé mi náà ò bo orí Ọlọ́run mo ò bó mọ́ra. Òbésèré ńkọ́. gbogbo àwọn ọmọ tí mi sọ fún yín yìí wọ́n dúró tán pẹ̀lú mi wọ́n dúró tó bá ṣàbò sí mi màá máa sọ fún yín bí màá ké pàǹjarè fún ayé pé kí ni mo ṣe fún Akawẹ́wẹ́ tí ò fẹ́ràn mi kí ni mo ṣe fún Màláìkà tí ò fẹ́ràn mi kí ni mo ṣe fún Òṣùpá tí ò fẹ́ràn mi kí ni mo ṣe fún Pasuma tí ò fẹ́ràn mi. Òbésèré tẹ wá sọ yìí Òbésèré tẹ sọ yìí òun ni mo tún sọ fún yìí òun gan dúró tán torí kò sí ètí mi ò tí ì try inú gbogbo wọn lọmọ ìyá mi wọ́n dúró tán. wọn ò bójú yẹ rí. wọn ò bójú mi jẹ́ rí. wàláì tàláì gbogbo wọn dúró tán bí ṣe ń sọ̀rọ̀ yìí tán bá ń gbọ́ àwọn náà mọ̀ pé mò ń fi wọ́n dúpẹ́ fọ́lọ́run mo fi wọ́n yin Ọlọ́run lógo tó yẹ mo ṣe ń sọ fáwọn kọ̀líìgì mi náà tó kún pé kí ló dé tẹ̀ jẹ́ ká dúró tọ́lọ́run gbogbo àwọn ọmọ tí à ń wò yìí náà èèyàn làwọn náà ìhà tá a bá kì sí wọn náà máa kì sí wa tó bẹ́sẹ̀ ní máa kúnlẹ̀ kún ẹ̀sìn ló máa sọ pé tó yájú ló máa sọ pé ẹ sọ pé mi ò sí nílé irọ́ kò ṣẹlẹ̀ rí kò ṣẹlẹ̀ rí mi ìdẹ̀ ní débẹ̀ kán má pọ̀n mi lé kán má fún mi lóúnjẹ kán má tọ́jú mi má tún fún mi lówó mọ́tò tí n bá ń lọ the same thing Pasuma the same thing Malaika the same thing Akawẹ́wẹ́ Saheed Òṣùpá ní tó bá wù mí ni máa béèrè lọ́wọ́ òun ó dẹ̀ gbọ́dọ̀ wá bí òní ó tún máa gbà fún mi. tó mo dúpẹ́ ní Fuji Music Industry lónìí èmi dúpẹ́ fọ́lọ́run ó gbá ọmọ tẹ́ ń sọ ìkúsí tí òun pọ́n mi lé o torí mi ń kọjá ìyàrá mi wájú wọn mi ò dẹ̀ fojú pa wọ́n rẹ́ so àwọn náà wọn ní kílẹ̀tì mi rí wọ́n máa ń pọ́n mi lé ni so èyí nìdí ọpẹ́ tèmi. àwọn tó fẹ́ dàbí pé wọ́n fẹ́ mú yín irú àwọn Déwálé Àyùbá àwọn Sínú Àkànní àwọn Mọ́síbà ọkọ̀ má gbogbo àwọn yẹn ń kọ́ kí àjọṣepọ̀ yẹn àti àwọn. gbogbo wọn lọ̀rẹ́ mi tájọṣepọ̀ wá dán mọ́ránmọ́rán gbogbo wọn lọ̀rẹ́ mi kò sí ìtì mi kí n lọ sílé ẹnu wọn táwọn ẹ̀ máa wá yín wá. sí ìtì mi kí n lọ sílé ẹ̀ tí mi kí n sùn pẹ̀lú wọn. ìkọ̀ọ̀kan dẹ̀kẹ̀rẹ́ èyí tí bá lọ sílé ẹ̀ bẹ́ẹ̀dì ẹ̀ lájọ máa sùn ìfún Ràṣídì Àyìndé tó wà ní Ìbàdàn ìfún brọ́dà mi tó wà nílọrin Àdìsọ́ Wàlà orí bẹ́ẹ̀dì kan náà lájọ máa sùn gbogbo wa. so èmi dúpẹ́ ní Fuji Music Industry torí mi ò lólódì kankan torí mi ń kọjá àyàrá mi jẹ́jẹ́ ni máa ń lọ eléyìí ni Alhaji Wasiu Ayinde olórí ọmọọba níjẹ̀bú Òde èyí ló wò mọ́ mi láàrin ya 2000 sáadé láti hajj fún rẹ̀ ló fún mi ní ọmọlúàbí Fuji mo rò pé ẹ máa béèrè lọ́wọ́ mi ní Alhaji Wasiu Ayinde ló fún mi ní oyè yẹn ní
alóore tí fi òní bàjẹ́ lọ́la òjíṣẹ́ ńlá alóore tí fi òní bàjẹ́ níwájú lẹ̀ ó máa lọ ẹ ò ní dọ̀la rẹ̀ yín lọ́la Muhammada eléyìí kò ní já ṣe wọn lọ́la òjíṣẹ́ ńlá. káàkiri tí ẹ ti ń wo tẹlifíṣàn àlẹ́ fún àwọn Yorùbá ẹ kúlé ní àkí ara lé o ẹ̀rọ wa ní àkí àwọn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà a ti lọ sí àárín àwọn olórin fújì lọ́dọ̀ kan gbòógì Alhaji Emir Tóyìn Àdìó Ọlọ́ládé Mr Performer àgbàkin àgbàlámọ̀